gbogbo ẹ̀yin ara ilé ọmọ tí ó ṣekú pa yín ọmọ tí ń ṣekú pa ìyá tí ń ṣekú pa bàbá ọlọ́run ni fún yín. Ọmọ tó jẹ́ pé òun ló máa jẹ́ olùgbẹ̀mí òbí ọlọ́run ní fún yín kò ní fún mi o. Ọmọ agbẹ̀mí lọ́wọ́ òbí ọlọ́run ò mà ní jogún ẹ̀fín mi àti yín. Àwọn àgbà kó ọmọ ọmọ tó jẹ́ pé wọ́n fi ń gbọ́mọ ṣépè ọlọ́run ọba ò ní jogún ẹ̀fín mi àti yín o.